Labi ọ̀dẹ́jà. Kílẹ̀ ń gbé tí ẹgbẹ́ kò yìí kí n má sọ kankan fún. Ṣé kí èèyàn tí ń lọ ọlọ́kàn kan tẹ́lẹ̀ tó yẹ pé ó rí ẹbọ ó gbé kí mọ́ ọ̀tọ̀ fún pé lọ́lẹ̀ gbé ẹbọ síbi báyìí kó gbé ẹbọ wọlé yìí kẹ́ ẹ jẹbọ. Yóò ṣe àgbẹ̀bọ̀ á lè mi. Ọ̀bá ti mọ̀ sọ kankan fún Labi. Bàbá Labi, tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan lọ. Tí mo ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń pa mukuru pẹ̀lẹ́ tó ti wá rí nísìn. Òun ló ti délẹ̀ nísìn. Bàbá ẹ dákun tó lẹ́mọ̀ bínú. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Ó sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ sì ti ṣe ohun tí ó ṣe. Ẹ dákun kí lọ́nà àbáyọ. Pé Labi pọ̀ púpọ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Wọ́n lára fi ń ta. Àbí kí ni báyìí mẹ́bí kí lè ń wí? Ọmọ rẹ̀ yẹn jáde pé ọ̀rọ̀ tí ẹ̀kẹ́ yìí sọ làwọn sọ yìí nísìn. Ẹ sọ̀rọ̀ bí ẹni tí ò ní ọpọlọ bí ọpọlọ yín bí tí. Nítorí sọ fún mi pé nílà káyìí. Ẹ̀jẹ̀ wa nílẹ̀ níbi tó gẹ̀ẹ́fì láti ẹ̀wé tí. Etí ẹ̀kẹ́ ẹ̀sọ́ gangan nu sẹ́ni bó ti wà yìí. Àti lè sọ pé bàbá yìí lára rẹ̀ ó yà. Ní kíni? Ẹ̀tọ́. Àwọn owó bí ẹ̀dẹ́kùn ọ̀dọ̀ ṣé sọ ọmọ mọ̀ bí àdọ̀dún kan ni. Dúpẹ́ pé bí abàdé ọba yìí bó kú kọ́. Àjọ ọmọ ọmọ ń gbẹ lórí ẹ̀ṣẹ̀ kọ́ ní sùúrù fún mi kí n máa bí ti sọ ọ̀rọ̀. Sùúrù kìíní dákúmọ̀ sọ́jọ́ ọ̀dàjà rẹ̀ sùúrù kìíní. Ọ̀tún sọ̀rọ̀ ẹ̀dẹ̀ bàbá ti kú kíní kó kú mélòó wọ̀ bí kí n kú. Bàbá Labi ọ̀rọ̀ tó wà ní èyí ṣàgídí. Á bẹ bàbá wo ni? Bàbá ẹ dákun tọrọ gbogbo nǹkan tẹ́ bá lè ṣe lérí Labi táwọn yóò fi yá ni bá wa ṣe dákun. Filẹ̀ máa ń gbẹ jọ́ máa bú mi kó lọ lé wẹ́ni tí ó bọ̀ wú ọmọ rẹ wọ́n máa gbé lọ. Nǹkan tí ń tẹ àwọn ọpọlọ ẹ̀ tó ọmọ yìí pé ní ó yẹ kọ́ wọ́n bẹ̀rẹ̀ ọmọ rẹ ti gbádùn tó ń ha mọ́ mi ń bí. Ẹ wo ẹ máa lọ ná. Mo fẹ́ ṣe àwọn ètùtù kan tọ́jú gidi náà kì í ṣe àwọn ètùtù kan tí mo ṣe fún lálẹ́ bọ́ bá wa ń bọ̀ lọ́tùnla ẹ mú ṣe ń jìdá ni.